بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: إن الله قال: إذا ابتليت عبدي بحبيبته فصبر عودته منهما الجنة يريد عيني. Allah said, if I deprive my slave of his two beloved things, that is to say his eyes, and he remains patient, I will let him enter paradise in compensation for them. Anabi sallallahu alayhi wa sallam sọ pé, Ọlọ́run ní ẹni tó wọn bá gba ojú méjèèjì lọ́wọ́ rẹ̀ tó sì ṣe sùúrù, àlìjẹ́nà lòun fi dípò rẹ̀ fún. Ọlọ́run kó dákun, kó má jẹ́ ká rí àdánwò tí ó ju ìmánì wa lọ, kó sì jẹ́ ká lè ṣe sùúrù lérí gbogbo ìṣesí tá a bá bára wa pátá. Amina ya Allah.